أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم آمين iki olorun ati ola re ko mo ba saju e da nabi wa muhammad sallallahu alaihi wasallam aleku ki ati ge ko mo ba awon ara ile nabi ko mo ba awon sahaba nabi wa muhammad awon yo ti ma gode wa eyan lasari la pe ko mo ba awon ti won je iya wa nabi ko mo ba awon omo e ati awon aromodo me ko mo ba awon ti won ra nabi lowo titi dijo esan ki ke yo mo wa lo be ko mo ba awon atabeun awon ti won tele won ba ta won lo tan koda ko mo wa duro ki kenan wa ba tabi'un tabi'in awon to tun gba se fawon yen na ki kenan ba wa lo afa reji ni ibo ni o de si lo ni bemi ti ma wi lere tonu ki ke mo bo wa ko wa de si lo ni ba ba de si lo ni ibo ni koko de ko de le awon baba se ko alimi e se se mu le e tun se se wallahu yasbuka min nas la takhafu la takhafu daraka wa la takhsha wa la hawla wa la quwwata illa billahi la ilaha illa huwa gbogbo eyin ti en wo wa ko si tabi sugbon nbe ati debi ti a promise ki a n bo wa oda ri pe lo ni mo announce wi pe a mu oju wa de ibi a dupe lodo olohun eyin ti n sele nilu mi gan ti e se lorin emi ma fe debe to ba ti ni ohun se pelu itun nkan se ajo agbe nulu wa ni ayin ni lorin so aki baba oba lu lorin dada gbogbo ru ise yi nbo gbogbo ru ise yi in ti baba fe ki a ma se niyan pa wa ta ba jo mo alaali le yi lady king kan ma baje nbe lo wa adugo ti a wa yi ohun na ni won pe ni dada bi aye gba mi ni dada ere e nbe ni a wa gbogbo eyin ti e nwo wa ki lo gbe wa debi gbogbo ara lati weri social media ka kiri pe ikan ninu awon omo iya wa to je omo bibi wa ni ile yi be ti ni omo ti ani kodo omo ti ani to bi pe ati wa lodo awon iya wa ti won bi gbogbo wa ti won je awon obi fun oluwa re ta la nsoro re gan adupe ati wo risisi ke bele yi bade ani ani kodo elomi pe ni oloju musu debi pe ra e wo loju musu olorun so fa nabi wa muhammad sallallahu alaihi wasallam onni sab a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim onni sab bi ismi rabbika al'ala alladhi khalaqa fa sawwa walladhi qaddara fa hada ejo eyin o gba qur'an ni sab bi ismi rabbika al'ala oluwa ni wa nabi muhammad ma glorify o ko olohun ma fo olohun ma gbe tobi alladhi khalaqa oba tin da eda to ba da eda na fasa wa yo wa da bo ti e ko da a ma ri ninu awa omo alawo dudu a si ma re ni to debo to ya to sa fin o ki sa fin o ebo a ma ma ri ninu wa bi ta ba tun a ri sasa ta wa lodo awon ebo a ri awon ti won je oyibo ti won si ni awo dudu to ba wo olohun gba mi ko ni lo awo yo lo eya ara e kan na elomi o le je alawo dudu to si je eyibo eyin te ba ni won da keyin gan tin disturb mi eni to ba le ri irun tin ro tin wo tin pariwo ateni to so pe da ke ri irun la wa yin kan kan ni gbogbo wa ba e ra ko e ja gbadun ta nse je ma muslimi a le ri to je pe olohun o te ni lo awo o le lo eya ara e kan na elomi alawo dudu yo si ma je ti oyibo ati ri eni to je pe alawo dudu yo si ni orun oyibo ati ri eni to je pe alawo dudu yo si ni mu oyibo to ga gogoro to eyan se wa leyin ju oyibo to wa di wahala so e temi ri si nu e to me nikan ni mu oyibo alawo dudu ti o di wahala to me nikan ni kan oyibo alawo dudu ti o di wahala alawo dudu o lawo oyibo ko di wahala eyin ju oyibo se wa le di wahala awa ri bi pe awon interview ti ati gbo ni ki ta ti gbo kaakiri ta ni dako bi kankan ati gbo orisirisi oro latenu eni ti to loro gan to je ikan lara awon omo ya wa ni ile yi sugbon nisin ati wa ninu ile won bi ta fa ri bi de si wa yi ninu ile won mo ti le mi oni ba yin so oro te ma fi halaka yan awo o si ni gba yan a si ni yan yan je ninu ile awon alaja wa riskiyat nbe ni awa yi ti o address ara gẹgẹ bi Rizkatu Abdul Aziz ni aye gba mi ni dada iria eje ka salama si awon mama wa
aduo olohun ni ka ba won baba nle sugbon baba wa ni awon na yanju oro nbi kan e wo ba won le yanju nkankan bi kan awon na wa yanju nkankan ni le ni aye won ni ka ba mama soro mama wa fi pelu mi aye assalamu alaikum warahmatullahi wabarakatuh e joko yin mama wa e ba ngbe e fi yin le ah e ba tun yanju le yin o bi life ti ma ri nanu e da ku ya wa nous les yin la wa yi agbe ara todo wa lohun lohun agbe ara todo wa lohun lati wa salama pe se be na ni ninu iluwa ni lo re e ba da ko yin mi ni ya risi abezis bo se da re nu ai pe olohun ba pelu yin eyin le bi mo yi de de nti ya wa ri nbe ni pe oju ti yin o ri ba nko mi no mo no gba t'olohun gba bo mi ni ni e gba k'olohun lo gun yin e gba pe ke se gun ke se pe ke so ran e gba pe bo olohun ni a e si bo olohun to bi yin aye mama wa bo ti se ri na ni e olohun o so fun wa so a ti soro ni bere se ka kun kankan ti o ni un se pelu pe mo sa agba kadara bebe ehe won ni e da kun bi se won se lori e mu ba mi okay pelu won ti won ma wi pe ibi ibo ni ti ja glass okay olodun ni ti ja glass se ma be san lowo se e san sise gidi so mo nje ba nje kan ti mo ma n didi se kan won le ni pelu se se ti mo ti wa le ni Allahu akbar pe ohun awon ati gba yen ni awon kan ti wa pe awon fe gba babe wa ni nlo ni moto kan ni tene ko gba ni owo awon so gba yen de ni oju kan dudu akoko first e te jiri bi pe titi gba to di ko bere su ma n pe wa su pe oju ibawo ni o se re mo se bi ni awon ma Allahu akbar. Eh wa mo to sele. Se ri ba awon mo to bi hun. Se bo benin be nbe. Awa lo wa fe roju hun lo fun awon mo wa. Ko le ma bi fun wa. Ko le ma bi fun wa. Oju, se ri oju hun ta awon eyan foju kini wo. Awon eyan ti ko je gan kakiri. Se wa ri nkan to je ka wa ba se wa yi. Ohun ni wi pe isele aye oto, Islam oto. Sugbon ninu aye na ni gbogbo o ti ma sele. Ti a ba wa ba ti wa yi. Nkan mi le tewo gba ti o ju agbara teyin gan lo ti o de ni peyin ko da o le peyan laye ti o ni peyan ra kiyama ebun olohun ni mo ti so ni bere fun yin o ati mu ebo atoju ebo ati kan ebo ati ru ebo eyi to olohun fun mi se ri oju yi awon eyan wo wa eyan ti wo wa be mo mo pe yo ti kuro ni bayi lu mo se ri oju yen awon mi ninu omo Nigeria won ma ngbe ra won lo si ilu ebo pe kan ba won se ru e tan fo loju dari won ni ri se o wa joko jejeje olohun wa ra gbe fun yin n to wa ku mere ni pe mo ba yin dupe lodo olohun n to wa je ke mo e wa ti gba to re ti dori ori net e ti mo gbalejo awon eyan kokan e ti mo gbalejo awon eyan kokan so a da ti yin duwa won ka je mo pe ori olohun ni o ke sa buru ori na dada bi ti wa na ti ri na ko se balu balu abi mo se de ori na dada awon eyan fe ri risk afra re awon eyan fe ri
Edo na jama salamu alaykum warahmatullahi wabarakatuh gbogbo yin ten wo wa ke le ba mo ipe nbe na ni awa a pe aji awa riskat yo jade si gbogbo eyan nbe o bismillah salamu alaykum e ja mi yo roju yin o se npoju yin na lo gbe wa wa bi aji a riskat Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ah, ori social media la tiri. In bita ti koko ri mo lo so fa awon yan be pe kan ba mi wa address e mi o te ti mo pe lo rin. Ti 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 to wa pada wa je jade pe ran mo. Ah, ko ni di kan ni kan ba mi wa nkan kan mo kin wa de be fura ra mi. E da kun se o kan ta n gbo un. Era kun so ko ta ngbo ti won fin pe yun na ni tori agbo seyin na la ri social media oju ijora won but e da ko wa fun le ni tumo oni ko je na ni risiko ta bele asisi ti mo bi awon omo tan ni oju blue ah e bi awon to loju blue ko e le mi na loju blue so ti je akoko ni mo fe bi bolohun se seda yi aja risiko se like abi hate mo like nigba kan ko e da ko oh e mo n bo wa e like nisin tele tele nkan se mo pe lati gba ta ti debi nisin mo re lo mi to ni ru oju o se mo ma fi mi ni tele tele mo fi mi ri o eh opo eyan mo so pe oloju aje oloju musu ba ko ba kan ti mo ta omo mi ba lo le ke wa mo lo le si mo ma ko si yeye pe oloju ele bo se ri omo mi ko ri awon mi mo sa omo mi nu pa de mi na yo ho o ma nje ko ju te mi na ri ba kan ba kan pe ah ko ra ko ju te mi na lo je black and white e ma paro o se won ti hot yin te ti sunkun ri lori oju yi e ma paro o I don't know about it. But when you tell me one day, I said, I'm going to be the Kerim. And you know, go settle on Bashi. I'm going to appreciate you. Eri pe mo ti fi account number kan sibe titi alaja riskat ni ah kin to ku on bi ko kan ma dun gbon gbon ko wa ma wole ni e le ra account number fa ri bi de si me tori wipe gbogbo n ta ba nse an se tori tolorun ni daji yi mo te fe so pe loru ni eru olorun kan ba mi soro lara won to ma wo program wa won ni awon gbo se gbogbo te ba se nbe won wo nu bi era ku jomo eni yen won ni awon gbo awon wo kini sin yen lori social media won la won wa gbo yi pe inu awon ti won interview won ni won so pe awon mo yen won ni di school abi whatever whatever eni yen so fun mi bayi o so fun mi categorically pe ohun fe sponsor awon mo o je ni temi gan oriri but ko si ni Nigeria o je ni ti emi gan oriri but eni yen o si Nigeria ma ni to mi o ni lati fe mo abi kin debi o to won o mo wa bayi so eyin un ni a fi so fun eyin omo eyin e pe yin le na e je ba yin mo yanju e na e ti di star aja riskat e ti di star e ti di star aha era ku jama yin to je ki so eleyan ni wi pe gbogbo wa te deri emi yi na emi na sa ti send kini kan kini le kan gbogbo wa ni gbogbo to ba ti ri ba mi si olohun e je ki appreciate e o ti de na nu ni a nu olohun ni ko la gbogbo aja riskat won ti hot yin ri abi be ko to e won ti hot yin ri de pe e ti sunkun ri pe ah iru oju yi ah o ba si mo da mi be o ti sele be ri okay isele yen ko si to je ki n bere se ri gbogbo n to lon ba se ni igbese aye awe da pata ore ni ore ni o awon ti won wa fi se yen jo na abeni to bu yin bi pe oloju musu oloju aje se awon te ma je ni seyin raje ri eyin o mo so e di pe arabu ni gbogbo awon eleyin so loni won de ni si won ma wo bi pe ah e ri nkan ri si na te wa wo se ri pe gbogbo eyan ti pe nisin bayi inshallah bi kudratihi awa gbo were were ni ibi awon interview yen wi pe awon boya oro ayede da ayede kan o si wa laarin eyin ati oko yin àwọn èèyàn ti gbọ́ gbogbo èèyàn ti gbọ́ bẹ́ẹ̀ àkọ́kọ́ tẹ́mi kọ́kọ́ wá sí mẹ́rin pé èmi ò parí ẹ̀ o èmi ò parí eléyìí kọ́ lọ́wọ́ bá lọ́wọ́ sí pọ̀ láwàá ṣe tí ó ti yé nìsín àti gbogbo ìdílé táwọn èèyàn ò bá dìde lórí bẹ́ẹ̀
pe pari hun le mi fe le mi fe wa fun pe tori e mention kini kan be pe mo si feran re bi ti fe ba wa awe fe ko sonu a ma fe ko wa mi tolorun to si na ni kolorun o sanu to ba je pe dada ni oja si so ko si da awon mo yin si ko ba yin wo won ni se ba ye jama muslimi So back on e ri pe alaja wa riskati ajo won yi e ro pe ah o mna la ma ri ni ni ijo ni ah won ti dress fun ni o ti di kun yi won dress fun lowo na ni awa na ba koda awon kan ko nbe o na ni awa na de enu ma ti wa ile fi sabi lillahi ohun ni je ah wa bi lati fi jeun ko si nkan kan ta tori e wa bi kin ko le da ko si le ma da ni oro nu luwa to si ka wa ni to ba ri be jama muslimi iwo to ba wu o wi pe o fe se help fun alaja wa riskat account e ni meme o sa le je keyan o pe wole eyan tin wo wa bayi o ti le 100 meta tin wo wa bayi le da fefe o ti le ni 300 ba mu number to fi pe wa a o je ke le pe afa ri bi de si e pe 0702 1710 ke ba alaja soro ama ni gbe yan kankan laye ko soro ju bi 30 seconds lo inshallah aya ba nwi 0702 5 0702 5 88 88 93 93 44 e ba wa te e ba pin it down e le pe ni WhatsApp ba yen e de le pe ni direct call lati bi salama si ajia e fun won lebun e se daada pelu won account won lo wa nbe won e je ki nkan won wole ati awon mo awon taye kan mi awon nbe nbe awon mo anti riskat won nbe nbe won la awon mo ye sun eh eh kausala ti kan de e ra ko e fi wa la ya bale e ba check awon mo ye awon mo ye sun ohun ni o je ki e ba won bi to ba je pe won ti jina so ki won mo fi fa ati receive call e da ko e farabale je mo assalamu alaikum warahmatullahi wabarakatuh wa alaikum salam e ba su ko bi te fin wo wa yen e ra sa o se wo wa live omo de ni o na n gbo baun e gbo jomo yen jan ko lo amen Yes, sir. Mo fe ke ba wa ta won lo re account lo wa me sir. Sir? Account yi alaja ri si wa nbe. Se ba wa ta won lo re o. Ah non non oni ku lara yen si o sir. Assalamu alaikum. Hello. Hello, era ko e ku lara bi te fin gbo wa yen sir. Hello, assalamu alaikum. Wa alaikum salam. Life le wa o. Eh ta so, Yakub lo so lara bi te ta. Eh se wo Delta State. Wa I wanna go in straight. E ma download. E ba mi ki won dara te. Awon pa e no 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 so ji won na so ri be no. Oju won na ri be e ba mi so awon mo. Allah Akbar. Allah Akbar. E ye ki mo ja awon mo e no. Se ti ri. Alawari. Allah o se ro. Ami se ti ri account number won be. Eh ya o ya o ya. O ya e jo mo dun nisin. Ori buruku oni kan yin. Jama muslimi awa ti awa ni ojula e share fun eni ti ko si nbe this is our dear sister alaja wa riskat ni ayegba mi la wa yi ni area dada yes call you woro je ti abroad assalamu alaikum hello assalamu alaikum wa alaikum salam lati bole tin soro sir yeah mo mu program alaja riskat boy be ni life le pe si gbogbo aye ni ngbo yin clear ni fun wa sir mo ni kin ba won dupe ni o alhamdulillah tin dan so bye bye olo ko ba ni je ko amin ya allah olo mi olo a do ta mo amin ya allah pe bu bu ko tenu ba ni pe yo no ki ma dupe no ko ta wo ko na wo ni e ko le wo bi e fi yes sir okay
Hello, I saw Kony be there for a while. I can't even go around. Hello, found you there for a while. Life level. Big be what I need. Put down. Salam alaikum. Hello, found you there for a while. Hello, salam alaikum. I'm to buy him boy. Hello. Ẹ wo wa life abi? Lati bini. Isi Olorun ni gbogbo wa wa kin bi bayi. Aya fiscal ngbo. Se account number e ti ri nbe. Okay, o ma pin e o ti wa ni headline tele, won ma pin e para fun yin sin sa. Olorun ni fi yin le, Olorun o ran yin lowo. Ma da la te ti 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 wa se mi gigbo oriri o je ti ala la ilaha illallah so ilani na ni asiwa ni aye gba mi ni ri adada won ni ni agbo tele ni o ori bakan ni o eyan o se nidi for call cover volume awon eyan tin complain won ni le ngbo tele ni o bakan ni o ti ko ni won this is safari bi de si live lati dada yen awon ti atori e wa bi ati so ni bere gbogbo eyin je ma muslimi ni gbogbo erugun merin aye koda ati won to je ma muslimi gan this is a gift from almighty allah ebun ti olorun fun eru re nu tori pe oni da e bi o ti se mu however it was neglected or dishonored by those who are supposed to know the value alhamdulillah o ti wa ni ori afefe bayi araja riskat awon ni won wa nbi bayi eru olohun ti o ba mi soro ti won ni awon ready lati sponsor awon mo yi alhamdulillah awon na mo wa bayi account ti wa nbe iwo to sponsor mo ejo wo mo wole mo fe ka account won o ya UBA won ko ya assalamu alaikum assalamu alaikum warahmatullahi wabarakatuh le yo ki nwo life le wa sa life send it be wo Life le pe wa life le wa o. Wa alaikum salam. Se n get your life me lati bo tani soro. Amin ya Allah. Won gbo yin. Amin ya Allah. Yo da fun yin. Amin ya Allah. Amin. Wa alaikum salam. Awon ero ti won wa bayi won ti le ni 85 kaakiri agbaye ke se lorin nikan ke se koni kan won wa lati UK. Gbogbo eyin te wa nbe yen to je si pe te ba ti ri se Olorun eyin ma dide pe afike se lase yanju ni. Ori buruko ni kan yin. E je ki arabirin yo mo wi pe ko se ni ti won ma party ebun Olorun akanda Olorun gba ni. That is why e le ri account number fa ri bi de sinbe mi o fe mo bo se nlo nipa daada ta mi o ba se bo ti se wa ati be nenu bo ba se nlo alaja riskat mo fe ki e down ki gbogbo aye o gbo fi ati gbo wi pe first lady Kwara State won ni won ti fe assist pe won ti ranyan wa paper ti gbe radio ti gbe afeke ba won yan soro se be lo ti ri ka le dupe fun won no won pe mi ni boy mi o ti ra ni kankan kan wa sodo mi ati o oho mo nbo e ja gba pe e ja gba pe assalamu alaikum warahmatullahi wabarakatuh assalamu alaikum wa alaikum assalam ta ni soro lati bo oruko mi mo ite lati lati
láti ṣàkàm. Ọlọ́run ó bá dúró ti yín o. Bẹ́ẹ̀ ni òun la fi ń gba ìpè báyìí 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 life flower. Ọ̀dà ọ̀dà yóò dá fún yín. Ọ̀dà sà. Salamu alaikum. Ẹ bá wa sún kúrò níbi kiri tẹ fi ń gbọ́ wà yẹn àbíkẹ́ yín lẹ̀. Ẹ bá ń gbé. Ẹ ló sà ń gbọ́ yín o. Àánú ọlọ́run bá yín o, yàmú kádàm. Àdúpẹ́ fọlọ́run sà. Amina ya Allah. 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 Naam. Ami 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 ami. Se ti ri akan number won ya mukadam. Baba mukadam. Akan number be nbe afẹ kẹ ina o ba da si sa. Oju te ti wa mo ba ti bere ka ma bere nkan lodo awon aba. Oda oda sa. E si o sa. Ma e da bo. Ehe gaga bi nkan ti am ba lo. Pelu ya mo sa mo ho yi. So gaga bi nkan ti am ba lo. Aja riskat. Ati gbo wi pe first lady ni Kwara America ni o ninu iwe iroyin adi lori social media bawo wa ni so ti de sodo yin se awon kan na ti de ara o won pe mi lo to pe lati odo first lady won ti fun mi okay won de ba mi so pe awon wa ri oyin ti anybody kan wa sodo mi okay okay so gbogbo iwe iroyin to ba fe gbe ko kan ma gbe wi pe won lawon wa assist e won e ti assist e o a ni gbaro laye. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam warahmatullahi wabarakatuh. Ta ni soro lati bo? Bankolo soro lati ko. E seun o. E ba ti alaja na won ti ra ta baba e mo da bayi la ta. E ma ju si mo ti o fe blow. Se ti roju won e da kun se leye o da to. Adiri adiri adiri. Ah oju oyibo. Awa la fe omo yi lo le wa fe mo bi oloju oyinbo o. Anu Olorun ba yin wa alaikum salam. Gaga bi atunse nba lo. Eyin oniwe iroyin abi eni radio iroyin abi gbogbo be ba tin gbe iroyin. Agbola bari bi pe first lady Kwara State won ni awon fe awon o assist. Sugbon won na lati gbola tenu aja won ni assistance. Pe oni ro ni won o. Se mo pe nkan to ba ti ni o se pelu nkan ijoba. O ni di eto eto tori pe ngba mi nbe baba yi pe kawon eyan ka ran won nse ka ran won ni se omo ko da won o fe ru je ni ka to ba so pe ni ta na nse ru to ko fi tomo je bi joba o ba moju to nkan ti won ba yi pe kepin o debi kan o le diku ko to debe abi ki won wo tanu o fi ran abi ki won wo na wo na gbe na gbe gba abi ki won wo dada a sin reti first lady Kwara State afa ri bi de si ti mo o ya to si ti mo tele tele a n bere lowo yin intele se mu agba pe eyan dada ni atẹyin eyin ni kankan o gbogbo awon ti ma je e so fun dabari first lady ah ni ri first man first man Kwara State his excellency Alajiwa governor Abdulrahman Abdulrazak ti won je governor Kwara State a n bere lowo yin e wo omo yin ni o n to gba na wa niyan to si je to wa lati ìdílé mùsùlùmí nínú ìlọrin ní àyín náà ni àwà ní àyégbàmí tó bá rí báyìí jẹmọ mùsùlùmí alájàwà ǹjẹ àwọn èèyàn ti wá bí wọn ti wá bí wọn ti wá bí yàtọ sí wípé ìyàwó gọfúnà ká mọ sí first lady yìí sáárá àwọn èèyàn tí wọn ti ń bi yín pé ṣe ti rí kíní yìí gbà àbí nǹkan kan because ìgbà mí ń bẹ ẹ lè ti máa gbọ́dọ̀ bá rí báyìí tí wọ́n sọ pé àwọn ti rán ni sí i sẹ́kẹ̀ tí báwọn èèyàn ti ń gbé rúmọ̀ yẹn ká lè káńsù rẹ̀ dáadáa lójú ayé káwọn èèyàn rí o. ìtumọ̀ fẹ́ kọ́ clan mọ̀mọ́ ni wọ́n ti ń gbé rúmọ̀ yẹn kiri pé wọ́n ti fún yín nìkan.
So e ka kan o ti de bi bayi lati odo first lady abi lati odo Kwara state lot odo enikan kan gbogbe eru olorun te wa leri beun bo eru olorun to ba mi soro mori plus dash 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 ni information ni mori lori be won me o message mi privately won la won setan lati assist awon mo yi lati sponsor won e ton tin pe ni sponsorship gbogbo wa na la mo ki se tun rorun olorun ojo da feru olorun ohun ọlọ́run ojo da fẹ́ru ọlọ́run ohun nkan lo ni bàjẹ́ gbogbo ẹnu bá tún fẹ́ ṣe bẹ́ẹ̀ bí mo ti wáyì bí ti mọ wánu àwọn oníṣe nǹkan kan lẹ́yìn ìhìn ní ṣe nǹkan kan lẹ́yìn tó bá nídi kí ká gbọ́rọ̀ lẹ́nu ajia àbí ti information lanla bá wá láti kí àti wa á gbé wá bí direct á sì jẹ́ kí gbogbo èèyàn ó rí ni gbogbo ẹyin tẹ bá máa ṣe dáadáa àsìkò tẹ́ ẹ̀ ṣe dáadáa mi ló tún dé yìí o ọmọ yìí ẹ jẹ́ kó di star ẹ jẹ́ kó dọlọ́rọ̀ ẹ jẹ́ kó di torí pé tó bá yá nísìn á mọ padà béèrè pé iṣẹ́ ò lẹ ń ṣe iṣẹ́ ò lẹ á fẹ́ ṣe ṣùgbọ́n kẹ̀ tí ì débẹ̀ ṣùgbọ́n fún àsìkò yìí táwa wà níbi báyìí ní ayé ìgbà mi ní rí àdàdà níbi báyìí ìta bá lónìí pé ṣé bó ti rí nẹ́nu wọn ní bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn information tí alájà give lórí social media nípa wípé àwọn èèyàn ń kórìíra ojú yìí wọn máa ń sá fáwọn kódà wọn ní àwọn àìgbọ́ra-ẹni-yé díẹ̀díẹ̀ pẹ̀lú ọkọ̀ àwọn bẹ́ẹ̀ náà ni ó ti ṣe rí ṣùgbọ́n bí gbogbo ó ṣe máa lọ a máa tẹ̀síwájú inshallah bí kúrẹ́tì yìí a kí àwọn ọmọ wa tí ọlọ́run fún ní alájà àdìsíká a sì wáá kí alájà àdìsíká tọ́lọ́run tún fáwọn náà ní irú àwọn ọmọ tí wọ́n ní ojú bẹ́ẹ̀ àkàndá a dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run a sì gbé ọlọ́run tóbi ọba tó lọ́wọ́ òṣòṣò tó wà lọ wo ojú tẹ́ ń lò níbìkan tó wá gbé wá fún ọmọ nàìjíríà látara pé kó jí sí ọwọ́ rẹ̀ kó lè bá a sí wa ojú gan wọn tún wá ròyìn pé ó mọ́lẹ̀ débi pé ó mọ́lẹ̀ ju tẹni tó jẹ́ pé ojú nàìjíríà ló wà lójú ẹ̀ só tán o fábí ayé àlà èrò bí kò mọ tó kà sí ẹ̀ ewo nínú ọlá ọlọ́run àtòrí ọlọ́run léyìn àtàjẹnú ta fẹ́ máa pè ní wọn tó bá rí bẹ̀ báyìí jẹ̀mọ́ mùsùlùmí àbá àríbi dé sí yóò padà sí ilé ẹ dákun ó gbọ́ mùsùlùmí ayé àti wọ́n tún ṣe mùsùlùmí náà ẹ dìde ẹ sì rànlọ́wọ́ fún nígbà tá a bá fi wá ń gbà mí ẹ gbọ́ níbi pẹ̀lú mi àfa anájì ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àfa abdulrazak bẹ́ẹ̀ àfa àwa mẹ́níjà mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbogbo àwọn èèyàn tí wọ́n dúró gbogbo wa ọlọ́run ò ní fi wálẹ̀ o ọ̀làlá ìlàhà ìlàlá ẹ jẹ́ ká mọ̀ tí ọlọ́run bá dá àyàn bá kan ẹ jẹ́ ká gbà yìí pé bó ti wu ọlọ́run òun ló rọ́ o kò sí ègún bẹ́ẹ̀ kò ní ìdí ká mọ fi búyàn ní tá a rírí tá a gbé lójú músù tá a gbé lójú àjẹ tá a gbé lójú bákànbákan bó ti wu ọlọ́run ló ṣe dá wọn o ẹ dákun ojú tó rí náà làwọn èèyàn fi ń ṣe ẹ̀yẹ́ yìí tó bá jẹ pẹ́ni tó fọ́ lójú ayé ńkọ́ sẹ́ni pé yóò fẹ́ lọ bínú kú ẹ̀yin tẹ́ ẹ máa ń yọ̀yàn ẹ sọ̀ra yín o ní tìtorí wípé ẹni tá a bá yọ̀ lónìí ó lè di ní ọ̀la tí ó kọjá bí a ti ṣe rò ọlọ́run fi sọ rẹ̀ sọ yín o alájà riskat kó sì fi sọ rẹ̀ sọ àwọn ọmọ kó sì fi sọ rẹ̀ sọ àwọn ọmọ ọ̀làlá haula wàlà wàtà ìlà bìlà tí alájì bá dé ẹ bá wa kí wọn ẹ láti wá o a tún padà bọ̀ tó bá ti necessary subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illallah astaghfiruka wa atubu ilayk assalamu alaykum wa rahmatullahi ta'ala wa barakatuh.